Númérì orí 13 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 23. Olúwa sì sọ fún Mósè pé, rán ènìyàn kí wọn kí ó sì ṣe àmì ilẹ̀ Kénáánì tí mo fi fún àwọn ọmọ Ísírẹ́lì. Ọkùnrin kan ni kí ẹ̀yin kí ó rán nínú ẹ̀yà àwọn bàbá wọn, kí olúkúlùkù kí ó jẹ́ ìjòyè nínú wọn. Mósè sì rán wọn láti ijù Páránì lọ gẹ́gẹ́ bí àṣẹ Olúwa. Gbogbo àwọn ọkùnrin náà jẹ́ olórí àwọn ọmọ Ísírẹ́lì. Orúkọ wọn sì ni wọ̀nyí: nínú ẹ̀yà Rúbẹ́nì, Sámúà ọmọ Sákúrù; nínú ẹ̀yà Síméónì, Sáfàtì ọmọ Hórì; nínú ẹ̀yà Júdà, Kálébù ọmọ Jósẹ́fùnè; nínú ẹ̀yà Ísákárì, Ígálì ọmọ Jósẹ́fù; nínú ẹ̀yà Éfráímù, Hóṣíà ọmọ Núnì; nínú ẹ̀yà Bẹ́ńjámínì, Páltì ọmọ Ráfù; nínú ẹ̀yà Sébúlúnì, Gádíélì ọmọ Sódì; nínú ẹ̀yà Jósẹ́fù, èyí ni nínú ẹ̀yà Mánásè, Gádì ọmọ Súsì; nínú ẹ̀yà Dánì, Ámíélì ọmọ Gémáìlì; nínú ẹ̀yà Ásérì, Sétúrù ọmọ Míkáélì; nínú ẹ̀yà Náftálì, Nábì ọmọ Fófsì; nínú ẹ̀yà Gádì, Géúlì ọmọ Máàkì. Wọ̀nyí ni orúkọ àwọn ọkùnrin náà tí Mósè rán láti ṣe àmì ilẹ̀ náà. Mósè sì sọ Hóṣíà ọmọ Núnì ní Jóṣúà. Mósè sì rán wọn lọ ṣe àmì ilẹ̀ Kénáánì. Ó sì wí fún wọn pé, ẹ gba ọ̀nà ìhà gúúsù yìí kí ẹ sì lọ sórí òkè nì, kí ẹ̀yin sì wo ilẹ̀ náà bí ó ti rí, àti àwọn ènìyàn tí ń gbé inú rẹ̀, bí wọ́n ṣe alágbára tàbí aláìlágbára, bí díẹ̀ ni wọ́n tàbí púpọ̀, àti bí ilẹ̀ náà tí wọ́n ń gbé ti rí, bí dídára ni bí búburú ni, àti bí ìlú tí wọ́n ń gbé ti rí, bí nínú àgọ́ ni tàbí nínú ìlú odi, àti bí ilẹ̀ náà ti rí, bí ẹlẹ́tù ni tàbí bí aṣálẹ̀, bí igi bá ń bẹ nínú rẹ̀ tàbí kò sí, kí ẹ̀yin kí ó sì mú ọkàn le, kí ẹ̀yin sì mú nínú èso ilẹ̀ náà wá. Ǹjẹ́ ìgbà náà jẹ́ àkókò pípọ́n àkọ́so àjàrà. Bẹ́ẹ̀ ni wọ́n gòkè lọ, wọ́n sì ṣe àmì ilẹ̀ náà láti ìjù Sínì lọ dé Héróbù àti lọ sí Hámátì. Wọ́n sì ti ìhà gúúsù gòkè lọ, wọ́n sì dé Hébroni, níbi tí Ahimani, Ṣeṣai àti Talmai àwọn ọmọ Ánákì gbé wà. A ti tẹ Hébroni dó ní ọdún 7 ṣáájú Ṣoani ní Íjíbítì. Wọ́n sì dé odò Ẹ́ṣkólù, wọ́n sì rẹ ọwọ́ àjàrà kan tí ó ń ti ìdí èso àjàrà kan láti ibẹ̀ wá. Àwọn ènìyàn méjì sì fi ọ̀pá rù ú, wọ́n sì mú nínú èso pomegranate àti ti ọ̀pọ̀tọ́ wá. Wọ́n sì sọ ibẹ̀ náà ní odò Ẹ́ṣkólù, nítorí ìdí èso tí àwọn ọmọ Ísírẹ́lì rẹ́ láti ibẹ̀ wá. Wọ́n sì padà ní rírìn ilẹ̀ náà wò lẹ́yìn 40 ọjọ́. Wọ́n sì lọ, wọ́n sì tọ̀ Mósè wá àti Áárónì àti gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì ní ijù Páránì ní Kádésì. Wọ́n sì mú ọ̀rọ̀ padà tọ̀ wọ́n wá àti gbogbo ìjọ, wọ́n sì fi èso ilẹ̀ náà hàn wọ́n. Wọ́n sì rò fún un, wọ́n sì wí pé, àwa dé ilẹ̀ náà níbi tí ìwọ gbé rán wa lọ. Nítòótọ́ ni ó ń ṣàn fún wàrà àti fún oyin, èyí sì li èso rẹ̀. Ṣùgbọ́n alágbára ni àwọn ènìyàn tí ń gbé inú ilẹ̀ náà, ìlú olódì sì ni ìlú wọn. Wọ́n tóbi gidigidi, àti pẹ̀lúpẹ̀lú àwa rí àwọn ọmọ Ánákì níbẹ̀. Àwọn ará Amálẹ́kì sì ń gbé ilẹ̀ ìhà gúúsù, àti àwọn Hítì àti àwọn Jébúsì àti àwọn Ámórì ń gbé orí òkè. Àwọn ará Kénáánì sì ń gbé ẹ̀bá òkun àti ní agbègbè Jọ́dánì. Kálébù sì pa àwọn ènìyàn lẹ́nu mọ́ níwájú Mósè. Ó sì wí pé, ẹ jẹ́ kí a gòkè lọ lẹ́ẹ̀kan kí a sì gbà á, nítorí pé àwa lè ṣẹ́ ẹ. Ṣùgbọ́n àwọn ọkùnrin tí ó bá gòkè lọ wí pé, àwa kò lè gòkè tọ̀ àwọn ènìyàn náà lọ, nítorí tí wọ́n lágbára jù wá lọ. Wọ́n sì mú ìyìn búburú ti ilẹ̀ náà tí wọ́n ti ṣe àmì wá fún àwọn ọmọ Ísírẹ́lì, wípé ilẹ̀ náà tí àwa làjà láti ṣe àmì rẹ̀, ilẹ̀ tí mú àwọn ènìyàn rẹ̀ jẹ ni, àti gbogbo ènìyàn tí àwa rí nínú rẹ̀ jẹ́ ènìyàn tí ó síngbọnlẹ̀. Àti níbẹ̀ ni àwa gbé rí àwọn òmìrán, àwọn ọmọ Ánákì tí ó ti inú àwọn òmìrán wá. Àwa sì dàbí ẹlẹ́gàn ní ojú ara wa, bẹ́ẹ̀ ni àwa sì rí ní ojú wọn.